Mọ́rọ́gẹ́ àkọ́kọ́ ìlú Ẹ̀gbá. The first Mọ́rọ́gẹ́ of Egbaland. Asabi o. Òsì Yálóde Ìtẹ́sí ni mo gbé rí lọ́wọ́ o. Òkìtàn bìrì o. Asabi ọlọ́ṣẹ́ obìnrin wàwà wówó. Àdùnní màmá Oriki akọni ni mo gbé rí o. Mọ́rọ́gẹ́ o. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ arẹwà lóbìnrin. Ó joyè inú ilé bàbá ẹ̀. Òsì Yálóde Ìtẹ́sí o. Ìtẹ́sí Oriki o. Ọmọ Olúkòjìyà gbogbo ohun mi ò dìde. Mo pè ọ́ fún ikú, mi ò pè ẹ́ fún àrùn, mi ò pè ọ́ fún ṣubú ìgbé. Ní tuntun ni o. Nìṣó tààràtà sí ààfin kábíyèsí aláyélúwà ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ Kèrèwú Gígí o. Alákí Ẹ̀gbá kábíyèsí Abagali Ṣẹ̀gí Abagali Dùbú ọmọ òkun kẹnu ará ké màjò méjì ẹjọ́ gbẹrú ẹ̀ kò jó gbẹ̀ kan. Àṣàbí ọlọ́ṣẹ́ o. Òsì Yálóde Ìtẹ́sí Mọ́rọ́gẹ́ àkọ́kọ́ ìlú Ẹ̀gbá. Níṣó nítẹ́sí nílé bàbá rẹ̀ o. Ọmọ Ìtẹ́sí Oriki ọmọ Olúkòjìyà o. Ọmọ lákàtì mọ̀jọ àwúrọ̀ tí gbólówónú ọmọ òrùlà ṣèkà ọmọ sọ́nà aṣòótọ́ akẹ́kọ̀ọ́ òun ọmọ kọ́rọ̀ òun òfin o. Àṣàbí o. Àṣàbí ọmọ olórìṣà gbògbódó. Èyí tí ò bá gbògbódó lọ́dún ìyẹn kò gbọ́dọ̀ fẹ́nu kọ́ṣú. Ọmọ ọba lákẹ́ méjì o. Àṣàbí ọmọ ọlọ́ká mẹ́rìndínlógún ọmọ èrè mẹ́fà. Ọmọ èrè yìí wà rí kó má jẹ̀ fún ara wọn lákẹ́ méjì. Orí oyè lórí ẹ̀ o. Aya wọn níjẹ̀bú léṣe ajùwàrà ọmọ agboolé àdúlójú l'Ìtẹ́sí. Ó ní ilẹ̀ mi o. Mọ́rọ́gẹ́ obìnrin wàwà wówó. Mọ́rọ́gẹ́ Àṣàbí ọlọ́ṣẹ́. Òsì Yálóde. Mọ́rọ́gẹ́ o Mọ́rọ́gẹ́. Mọ́rọ́gẹ́ àkọ́kọ́ ìlú Ẹ̀gbá. Mọ́rọ́gẹ́ oyè àmọ́.